ìdánìkú ohun ó bá gbìn ní ó yọ. A kì í gbinlá kó wùfọ́, a kì í gbin kàn kó wùyèrè. Ohun tó o bá dá ló máa kó, iṣẹ́ tó o bá ṣe lò gbà. Bó o bá ṣe rere wàá gbá rere, bó o bá sì ṣèdàkejì ẹ̀san rẹ̀ dúró dè ẹ́ níbì kan. Bí wo ò lè dá jẹ, ó dájú ọmọ tó bí bọ̀ wá jẹ́ ńbẹ̀. Ṣe rere kó o lè gbá rere, kọ́mọ tó bí lè gbá rere. Má wùwà ìkà kó má bàa kó bọ́mọ tó bí àtàrọ́mọdọ́mọ. Oore ló pé ìkà ò sunwọ̀n. Aṣíwájú Alárògún ń sọ bó ṣe máa ń sọ. Ààrẹ Afèdèyẹgàn ń wí bó ṣe máa ń wí. Torí pé kí ni ayé yìí àfọwọ́fà fìílẹ̀ ni. Àwọn kan láyé lánàá wọ́n ti kúrò níbẹ̀, ṣe bá rí bó ṣe lù úre. Ẹni tó láyé re ayé ń sọ nípa rẹ̀. Orí ló ní ṣe, ẹ̀dá ò láròpin. Gbogbo èèyàn ẹ máa gbọ́. Ẹni tẹ́ rò pé kò lè pàgọ́, bọ́ba Òdùmarè bá gbé bí tí ṣe dé, ó lè ṣe bẹ́ẹ̀ kó dẹni tí ń kọ́lé aláruru. Ẹ má ṣèkà, ire ni ẹ ṣe. Torí òní kọ́, nítorí àtúbọ̀tán ni, àtúbọ̀tán lágbà. Àsìkò kan ń bẹ tá à ní lè dápá ara wa gbé bá a ṣe fẹ́. Oore tá a bá ṣe nìkan ní ó kù lẹ́yìn tí ó mọ ṣátọ́nà fún ohun gbogbo tá a bá wá ṣe. Ẹ ṣe rere lénìí, nítorí ọ̀la ni, ọ̀la ẹ̀dá èèyàn kò sẹ́ni tó mọ ohun tó máa bí. Ó ṣókùnkùn sí wa, ọba dániwáyé lóyè. Ohun tó pamọ́ fẹ́ dà kedere lọ́dọ̀ aṣẹ̀dá. Gbogbo wa pátá à ń bọ̀ wá jíyìn. Bó o bá ṣe rere wàá gbẹ̀san rere, bó o bá ṣèdàkejì ẹ̀san rẹ̀ ń dúró dè ẹ́. Rere ló pé ìkà ò sunwọ̀n, la ṣe ní ká ṣe rere. Rere ni ó ṣe, n ò ní ṣèkà. Aṣíwájú ire bá a dìbì. Ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o. Bíre bá a dìbì, ire ò ní dìbì. Torí kí ni mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kànkàn nú. Ẹ ṣoore bá dániwáyé ṣe rán yín, ẹ máa ṣe lọ. Ìdùmarè ọba tí ń wọṣẹ́ kó wá náà ni ó san wá lẹ́san. Ẹni tá a ṣoore fún tó bá mọ oore tá a ṣe fún ká dúpẹ́ ni. Bí ò bá mọ̀ ká má fi ṣe ìbínú. Torí pé kí ni kì í ṣe gbogbo oore tá a bá ṣe lágbọ́dọ̀ máa retí pé ẹni tá a ṣoore fún ó padà wá ṣẹ̀san oore tàbí dúpẹ́ oore tá a ṣe fún. Ọba tó ní wá tó ní kó oore kó rọrùn fún wa láti máa ṣe, ó ti tó lẹ́ni tí ó san wá lẹ́san oore tá a ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà fúnra rẹ̀ ló fọwọ́ ara rẹ̀ bẹ́ gidi náà ẹgbẹ̀je.